AI Coco, how are you? AI choose, I'm good. How's everything as work? We thank the Lord. I'm hungry, find me food. AI know the chop. So gbádùn sí AI ní mí ni. Gbàngbóyè bí gbàngbóyè ajé Nígbà rí. ọmọ pé èsì AI tó ti sọ pé àjọ mọ́ra wa. Ṣé kò yẹ kó fún mi bá mi sọ̀rọ̀? Ọ̀wọ́n lọ ya òun bá mi sọ̀rọ̀. Ẹnu iṣẹ́ láti mọ ni lọ́lẹ̀. Ó gbọ́ mi dákun tó bá gbóúnjẹ bí pa mí. Sọ fẹ́ gbọ́. Ẹyin tí ẹ wá dúná. Ṣé olórí ibú ọ̀kọ́ la ọmọ ọ̀dọ́ tó mú wa sí ibà? Kò sọ fún ẹ pé wọ́n èyí jẹun ni. Ìní jẹun. Ṣé wọ́n jẹun ni? Bó ṣe ń wò mí yìí, tó bá ń gbọ́ ebi ní pa mọ́nàmọ́ná kù. Ebi ti bẹ́ẹ̀ pa. Láti jọ mo ti wọ ibà yìí, ọmọ jẹ́ mọ̀ pé ebi ń pa mí bí àkọ́ mọ́nàmọ́ná ni. Wọ́n fọ́ lóúnjẹ. Oúnjẹ. Ládùúgbò lè. Ṣé wo ní tí mo tẹ̀ fẹ́ gbọ́ ọ̀sán ni pé ń gbọ́dọ̀ rí kùlégé. Iṣẹ́ láti mọ ni lọ́lẹ̀. Tí ìwé yìí bá jẹ president Nàìjíríà yìí, ó bá nǹkan jẹ́ o. Ní kíni? Sọ wá fẹ́ gbọ́. Àgbọ̀yé. Ìjọba sì ni pé ọmọ ayé bá mi kí sí ni o. Ìfi géètì ilẹ̀. Ọ̀fẹ́ jẹun o. Mo fẹ́ jẹun. Tó o bá ti ní yọ wá, ọmọ yọ wá bá mi. Ìlú òkú máa ló ń jẹ jẹun. Ilé yọ wá, ọ̀ jẹun ni o ti yónú o. Ọ̀rọ̀ kò sí wàhálà. Tọ̀ ṣùgbọ́n gbogbo kómìdè kòmínà. AI choose. AI Coco. Balẹ̀ lọ́wọ́ mi lọ́ bá mi dánú. Alámọ̀ṣẹ́ ṣe oníṣẹ́. O ti jẹun tán, o ti yó. Lọ́rí boro pàgbé wa, má fẹ́ fi pa mí. Wèrè ń sí ọ. Yeah, Coco. Yes. What's up now? I'm good. Enjoy my garden. Ọ̀gbẹ́ni kójú padà yìí kójú gbé padà bí. Àwẹ̀ ọ̀dájú gan o. Ọ̀dájú gan ni. Wọ́n dàbí ìyàtọ̀ kọ̀ fún ọ. Ó jẹ́ kó dájú yàtọ̀. Ó tó lè kọ́ tà níbí. Àwọn àkàrà tó lè sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ọ̀gá jágójágó sì. Ìsìn tó lè tà mí ń tẹ́ nísìn. Òun wọ gúúsì. Òun yìí wọ́n láti wọ ìtàlẹ́ àwọn wọ gúúsì. Àkọ́kọ́ náà ọgbẹ́ ẹ̀ máa fi pa mí nígbà tó ní mi ní jẹun. Ẹ̀mí fi pa mí. Ọlọ́run fi pa mí nílé tó wá gbé mi sí. Oríṣiríṣi kan ní ìṣẹ̀lẹ̀ nínú ìjọ pé ọ̀kẹ́ tàbí jẹ̀mú kẹsẹ̀ ní gbogbo ilé ìnáwó wọ́n wà lábẹ́tẹ̀ ọmọ nǹkan tó ṣẹlẹ̀ lábẹ́tẹ̀ náà. Yeah, Coco. Bẹ́ẹ̀ni kì í sọ̀rọ̀ yà nílé kì í sọ̀rọ̀ yà kankan. Dèrè Coco. Ọ̀rẹ́ ní yíyọ́ kó tó sọ yẹn ọ̀rẹ́ ní yíyọ́ lẹ́ẹ̀kan sí. Ó mọ̀ kó Dèrè Coco ni mí Dèrè Coco lórúkọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ló pariwo ya Coco. Ọ̀gbẹ́ni lórí gbogbo ilé tẹ̀sẹ̀ yìí mi ò lájẹ mo sì máa ń jẹun wọn wà lábẹ́tẹ̀ mi ọmọ gbogbo ilé jẹun ìṣẹ̀lẹ̀ yóò ní ṣẹlẹ̀ àwọn ọmọ mi á jagun tó tó wá jagun tó sì wá bá mi kó wà. Mo ti fún ọ lówó rẹ̀ bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ fún mi. Wá ìṣiṣẹ́ tó sọ̀rọ̀ jù ní ìjọ sọ̀rọ̀ àtẹ̀jọ́ ó ti gbowó tó máa pariwo èsì parí iṣẹ́ rẹ̀ tó bá ti parí iṣẹ́ rẹ̀ máa fún ẹ lówó sí náà ìyẹn kéré náà tó bá wà ọ̀gbẹ́ni tó bá wà lábẹ́tẹ̀ òní lówó yẹn. Ọgbẹ́ni tó bá ní sùúrù tó bá wà lábẹ́tẹ̀ òní rí tó bá wà lábẹ́tẹ̀ tó wá jọmọdé wo ni ọgbẹ́ tó bá wà lábẹ́ tó ní two fifty o. 250 owó nìyẹn tẹ́mi ìmọ̀ tí máa sọ fún wúra yà ni tí wọ́n ti máa sọ fún wúra yà òfin 250 èló 250 èló 250. Dèrè Coco ìṣòro. Sọ̀rọ̀ nìyẹn. Àṣọdèrè Coco ló ti ẹ̀ ń jẹ́ AI Coco. àṣírí yín padà tú. AI Coco Dèrè Coco àṣírí yín padà tú. AI Coco ẹlẹ́lẹ́yà iye tí báyìí yín padà ta pa ọ́ gbogbo ń tẹ̀sán pátá ni mo gbọ́ gbogbo ẹ̀ pátá ni mo gbọ́. Màmá ṣe rò pé ojú tó bá ti rí ilé òdò rí ta tó bá ti rí ọkà tí ń fi mẹ́wàá lọ́rùn. Èmi àṣírí kí ni. Gèsì máa tí wọ́n dé lọ ẹ̀kọ́ àwọn olùdé. Ìgbà yẹn kọ́. Ọba pàdé lókè. Ní àtẹ lókè. Ká níbo. Ẹ má wọlé àjọ ní ẹ sáàkiri bó ti wà yẹn jíù ni. Ẹni gbọ́ bá ti mẹ́nu ẹ máa jẹ́ bẹ́ẹ̀ ẹ bá ti mẹ́nu ẹ ti máa kásì. Jíù yẹn sáàkì bó ti lọ yẹn ẹ má pariwo rárá bó ti jẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé ẹni tí ẹni Jẹ́mi lọ má ti dé àwọn àfún yín 20. Èmi 20. Àfún yín 20. Láti nǹkan. Láti ní kíni. Mi ò fẹ́. Ok, èlò lẹ fẹ́ gbà. Èlò lẹ fẹ́ gbà. Mi ò fẹ́ nǹkankan. Ọ̀dẹ̀ máa fún 50. Ìfẹ́ ẹ máa jẹ nǹkan ilé ìfẹ́ tẹ̀ jẹ́ ẹ̀kọ́ kan. Ẹ ṣé o.
Yáàfà. Ìyàwó Ẹ kújọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú. Owó bẹ́ẹ̀ ṣe ń dán. Ìyá ẹnu bàjẹ́. Ẹ bá dì í. Àwọn fámìlì nǹkan. Àdúpẹ́. Ẹ mọ̀, gbogbo ọ̀rọ̀ láti sọ lórí fóònù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ lórí fóònù. Ó máa bẹ́tà kẹrin yín one on one. Ṣé understand? Ṣé mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti bá mi ṣe lálákọ̀ọ́kọ́. Ẹ ṣe tẹ́lẹ̀kejì tẹ̀sí tẹ́lẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin ti wá tún bọ́ sí mi lọ́wọ́ ń sìn. Ẹ ṣe wá bá mi ṣe tẹ́ bá mi dè mọ́lẹ̀. Ṣé wá rí dídè mọ́lẹ̀ tí mo wá ń sọ yìí? Kì í ṣe ti pé mo kàn dé mọ́lẹ̀ o. Owó ọwọ́ ẹ̀ mo ní owó ọwọ́ ẹ̀. Kì í ṣe bóyá lílò just kí n lórí ẹ̀ owó ọwọ́ ẹ̀ mo fẹ́. So that èmi náà máa lè kọ́lé mi, máa lè ra ilé ilé mi, kí n kọ́ ilé gidi. Ẹ̀yin náà, àfà bóyá lẹ tẹ̀ mọ̀ pé mo ti ń lo AI sí. AI. Mo ti ń lo AI. Mo ti ń lo AI. Òun ló ń bá mi dáná. Òun ló bá mi sí gate. Koríko náà gbà mí, àwọn ló ń bá mi jọ gbà mí. Àfà ẹ bá rí lẹ́bù tí mo wà ń sìn. Lẹ́yìn kí n kàn bọ́ láti bedroom. Kí n bọ́ sí bedroom kí n wẹ̀. Kí n wẹ̀ tán kí n dẹ̀ jẹun kí ọmọ ọ̀dọ̀ mi dáná kí AI mi dáná kí n jẹun kí n relax. Ṣé wá rí eléyìí tí mo tún wá fẹ́ mú yìí? Ìyẹn mo bá fi wò ó pé kí ó ìfẹ́ máa ṣe fún mi tẹ́ bá mi máa dé tí màá máa pè é ránṣẹ́. Èmi alára mi ìrírí tí màá pè é ránṣẹ́ ẹ mọ̀. Pàṣẹ tí bá lè bá mi ṣe. Ẹ̀yin gan máa gbádùn. Ẹ̀rù máa kọ́lé fún yín. Tẹ́ bá lè ṣe tó gún, máa kọ́lé fún yín ilé ńlá. Odidi ilé. Máa kọ́lé fẹ́yìn náà. Kékeré lélẹ́yìn o. Tẹ́ bá ti ṣe tó jẹ́ bí mo ṣe fẹ́. Ẹ máa gbádùn mi. Ẹ sáà lè máa kọ́ ilé. Ilé ńlá. Ẹ kọ́ ilé fún mi. Mo ní máa kọ́lé fún yín àfà. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ kọ́ ilé fún mi. Mo ní máa kọ́. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ ti mọ̀ mí látàná kó tó dè ní. Ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ pé ní kinní kan ọmọ tuntun ni. Ìdílé Yorùbá máa ń sọ náà. Ẹ máa ní àkọ́pá ọmọ kan kì í ṣe kinní kan fàjẹ́. Ẹ wá lẹ́kọ̀ọ́lé fún mi lórí ẹ lọ ó ti di àgbàdì rẹ̀ láṣẹ fún mi. Kékeré lélẹ́yìn. Kò níbi kankan tí ń lọ mọ́. Àmọ́ ẹ̀kọ́ wa sẹ́ǹdì ọkọ rẹ̀ sí mi. Ẹ bá ti sẹ́ǹdì ọkọ rẹ̀ sí mi. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀. Mo jẹ́rìí yẹn. Á dè mọ́lẹ̀ tó já sí pé ní nǹkan kékeré ni. Ẹ sọ pé ẹ kọ́lé fún mi. Ẹ kọ́lé fún mi. Ní ẹ fọkàn balẹ̀. Ẹ pẹ́lẹ́ nílé nínú ọmọ ẹgbẹ́ ìjà ńlá ni. Àwọn ńlá náà láti gbé. Ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin ẹ ṣàmà mú nǹkan náà. Ẹ Bíntù. Ọmọ ìbá yín gbé nǹkan wá Bíntù. Bàbá mi fún àǹfààní nǹkan. Ẹ̀yin sáà ti ọkọ rẹ̀ ní ẹgbẹ́ mi. Ẹ mọ̀ wọ ní ìyáfà. Nǹkan kékeré tó kọ. Yóò dún ni. Ìyá dáadáa. Ọjọ́ kan pẹ̀lú ẹsẹ̀ ń fá. Ẹ bá ń fi báyìí. Dáàmà ẹgbẹ́ eléyìí. Àfà yìí mú nǹkan dúdú wá. Délé ìpadà jẹ̀díjẹ̀dí ni. Ìyá náà mọ̀ tá a máa mọ eléyìí ní ẹ jẹ́ kí a máa gbé jẹ̀díjẹ̀dí lò. Ẹ jẹ́ kí a máa gbé lọ. Ẹ̀jẹ̀ eléyìí yóò mú. Eléyìí kọ́ ni mo mú níjọ́ kan tí ẹ̀rí eléyìí eléyìí kọ́lẹ̀ fún mi níjọ́ sí. Ẹ̀rí eléyìí òun ni máa mú òun náà mọ orí ló mọ àárọ̀ kan. Ìyá ti dá wọn ti máa ń tà wá máa mú kí n ṣe. Ilé ní padà máa jẹ́. Ẹ ṣáàjá máa sọ̀rọ̀ wá lọ. Kò sí wàhálà. Eléyìí yóò máa jẹ́ wọn àárọ̀ kan dáadáa. Àfà yá àfà. Mo mọ ti yín bẹ́ẹ̀. Ọlọ́run sàánú. Eléyìí nǹkan kékeré ni. Ẹ sábà mi ajẹ́ bíi dán. Àmọ́ má gbàgbé o ẹlẹ́kọ̀ọ́ lé fún mi o. Bíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni sórí. Àǹtí mi ṣé bọ́ọ̀sì ògùn ṣe ṣe gbé sínú tẹ pè ní AI tí ó lo báàtì tí ó lo ṣájà ẹ wo ibo lẹ ti ṣe AI lélẹ̀ Don't touch my satellite. ó ní kí n máa tọ́ satellite ibo lẹ ti ṣó ní ṣájà tí ó ní bọ́ tó tẹ̀ níbi tó ti ń plug ẹ dẹ̀ pè ní AI àǹtí mi. Come on, sit down there. Kí ló máa ń ṣe kí ni problem ẹ? Kí ló tẹ̀ máa ń ṣe ẹ ná? Tọ́tọ́tọ́ ẹ ó ti pọ̀ jù. You talk too much. Òun bá mi sọ yí pé ṣó ń lo ṣájà tó ń lo kíní. Kí ni problem ẹ? Tóbi local AI náà sọ fún ẹ náà pè fún ẹ. Local AI náà pè fún ẹ náà. Ṣé local AI ó máa ń lo bátìrì ó máa ń lo ṣájà? Kí ló máa ń ṣe ẹ́? Ó ti lè sọ̀rọ̀ jù jẹ́ kí n dẹ̀ wá sọ kinní kan fún ẹ.
tó bá sọ pé èèyàn jayé mo jayé ju ẹ lọ, tó bá lé lọ oríta mo oríta ju ẹ lọ, tó bá lọ ṣe street mo ṣe street ju ẹ lọ, mo jayé ju ẹ lọ. Kí ló ń wọ́rí ẹ? Aláyé ni mí náà, mo jayé ju ẹ lọ náà, kí ni problem ẹ? Ṣọ́ṣọ́ṣọ́ ẹ ti pọ̀ ju bó dẹ̀ ti ń wọ̀n ẹ ò sọ ara ẹ. àǹtí mi Sọ ara ẹ. ẹni mo ṣe belebele yín sì mo ṣe belebele. Yes. torí àwọn bunch of nonsense ẹ àtẹgbẹ́ sínú lẹ́nu mi ṣé ẹ lélẹ̀ mo sọ fún yín ẹ̀gbọ́n nísìn sọ nísìn ẹ̀gbọ́n. Sórí bí mo ṣe ń wọ ẹ̀yàn ọ̀yá dìde. Kí ló máa ń wọ́ blẹ́mù ẹ̀? Ó ti sọ̀rọ̀ jù, kí ló máa ń wọ́ọ̀rì ẹ̀? Mo dẹ̀ ti máa ń wọ̀ ọ̀nà ẹ̀. Ó yá máa lọ jáde nínú ilé mi. Sórí mo dẹ̀ ṣe wá ń sọ fún ẹ̀sìn kó gbogbo sàrándì sí ilé mi. Má jẹ́ kí n já pátá ẹsẹ̀ nínú ilé mọ́. Kí ni problem ẹ̀ náà? Talk too much. àǹtí mi ẹni kémi kò ní lé yín. Yes. Get out in my house. Jáde. àǹtí mi Jáde nínú ilé mi mo sọ ẹni fún. kémi jáde kò ní lé yín. kémi jáde kò ní lé torí bunch of nonsense ẹ àtẹgbẹ́ sínú ilé. Jáde bẹ́ẹ̀ ni kí mo sọ. jáde Jáde mi kémi fẹ́ kò rí ẹ ní mo lé ní yín. tó kó dẹ̀ wo gbogbo sọ̀rándì sínú ilé yìí. Even though màá tún sọ fún AI gate man mi tó bá rí ẹ kọ́ ní ilé ẹ dànù ni. kí kò ní lé yín. Abeg get out. tẹgbẹ́ sínú ilé. Don't push me. Èmi ra nọ́sẹ̀nsì sínú ilé mi kó nọ́sẹ̀nsì sínú ilé. Ìgbà tó ò ríta tó ò lajú.